gbóhùn rẹ̀ láàárọ̀ mo ní ò bọ̀ wálé bàgẹ́ àlòkò tí ń gbóhùn rẹ̀ lé òsùn mo ní oṣù rẹ̀ bọ̀ àyìn mo ní ọ̀lọ́ nífa lékelèké o lékelèké tí ń gbóhùn rẹ̀ lékè ẹ̀fún mo ní ò bọ̀ àyìn mo ní ọ̀lọ́ nífa etí tí ń gbúrò ayọ̀ ojú tí ń wòran rẹ̀ mo ní ẹ̀sùn mọ́yà yín kẹwàá gbóhùn ayọ̀ lẹ́nu mi gangan nítorí ibà mi Àpàlà gangan mo ṣe dé o àgùntàṣọ ọlọ àdúmáradán owó ọkọ̀ Dorcas bẹ́rù bàbá rìn yóò sára rìn dín bí wọ́n fà bàbá rìn yóò dọ̀tọ̀ tó ènìyàn oníṣọjọ́ bí lọ́jọ́ tó ní kàngán ni owó bàbá lyrics okú ayẹyẹ orí kádùn ọdọọdún wa ní láńsó lógún ọdọọdún nìkan ń so lọ́gbọ̀n ọdọọdún báyìí láàárọ̀ mọ̀bì lórí àtẹ ọdọọdún la ó máa rí ọ ìgbàlè rẹ ó délé àwọlé rẹ ó délé ò ní gbọ́kú àyà bẹ́ẹ̀ náà ni ò ní gbọ́kú ọmọ ò ní fara gba ọmọ. wọ́n ti sọ fún mi èmi gan kọ́ńfàmù rẹ̀ o wọ́n ní gbogbo ọmọ tá a bá bí lọ́jọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù kẹjọ gbogbo ọmọ rẹ̀ ni wọ́n jẹ́ wọ́n máa yà àrè ní onínú rẹ̀ ni wọ́n afẹ́nifẹ́ rẹ̀ gangan ni wọ́n ṣe. Baami Apala o Ayantoye dákun máa gbọ́n wìrìwìrì dákun máa gbọ́n wìrìwìrì lẹ́nu mi owó ọkọ̀ Dorcas àmọ́ bí ọjọ́ àrẹwà obìnrin rere lọ́dẹ̀dẹ̀ gbogbo àyàn àgàlù tí ń bá bẹ̀ ní kalẹ̀ ẹ dákun ẹ wá máa náwó lé bàbá yín fún mi nítorí ìtani nítorí Baami Apala náà ní Ayantoye o àyàn àgàlù ni ò lè jiyàn rẹ̀ láíláí àjẹbí ni iṣẹ́ tí bàbá ńlá bàbá rẹ̀ tó fi fún bàbá rẹ̀ tí bàbá rẹ̀ fi fún bàbá rẹ̀ tí bàbá rẹ̀ fi fún ọ gangan ni òun abájogún bá ń lé ẹni onígbé ni òun abájogún bá lọ́dọ̀ bàbá ẹni ní pẹ́ lọ́wọ́ ẹni àyàndòwó fún ọ àyàndọ́là àyàngbé ọ lékè àyàn ti yọ lẹ́yìn àyàn àgàlù yóò sún ọ débi ìtorí ń fẹ́ orí bí mo bá wá kí ọ o wọn ò jẹ fọ́ tẹ̀tẹ̀ bẹ́ẹ̀ náà ni wọn ò jẹ wọ̀rọ̀wọ́ ẹ̀fọ́ àyàn àgàlù ni mo fẹ́ jẹ lọ́dẹ̀dẹ̀ bàbá rẹ̀ àyàn àgàlù ni ọmọ afẹ̀yìnrìn wọjà ọmọ tìrú ẹsẹ̀ gbowó mẹbí wọ́n lọ́mọ àfẹ̀jìkáfẹ̀wù ya ọmọ kò sẹ́ni tó méjì àyàn bí kò sẹ́ni tó mú nǹkan ọ̀pá rẹ̀ dání gangan ni ìwọ lọ́mọ wájú ojú o Baami Apala ẹ̀yìn ojú gangan ọmọ òkú ẹran tó rí un ó jẹ kọjáyé rẹ̀ lọ ọmọ akétàntàn wọ̀lú ọmọ akọ́sán fèdè fọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n ṣe lé o. Ògbómọ̀ṣọ́ ògbó ṣẹ́gi ògbó oṣù ní dìyàn ògbére wọn dọ̀lẹ́lẹ̀ ògbó àgbàdo wọn sì ìpadà dẹ̀kọ yan gan ló fi jẹ́ pé ògbó láti ń jẹ yán ògbó láti ń jẹ kàkà tó mú kọ yan gan lé ọmọ láyàn kú ní ọmọ elédè ṣe ìyá bàrúkú ìbàrú lòun ò mẹ́kún sun bàbá bàrúkú ìbàrú lòun ò lè gbàwẹ̀ orí kòkó gbẹ̀gìrì ló fọ́ létí lélẹ̀ ìbàrú ń jọ sí ìbàrú bá sunkún àsùn dákẹ́ o ọ̀tún bàrú wọn mọ́ fẹ́ gbèjè nílé bàbá rẹ̀ òsì bàrú wọn mọ́ fẹ́ gbẹ̀fà agéńdégédé bàrú wọn mọ́ fẹ́ gbẹ̀hóndógún ẹranko tí bàrú bá ta nílé nílùú bàbá rẹ̀ tí ò bá kú bó bá dojú ọdún wọn sì mórí wọ́wé lọ bí iṣu. Baami Apala ó kú ọdún òní o àṣẹ ìyíṣẹ́ mi nínú owó Atanda ló sọ bẹ́ẹ̀ lọ́rọ̀ òun ò kúkú yọ òwì rárá.